Michael mimo baba wa ati olorun wa baba wo kiki mole oba to ni bere oba to ni opin awon mere ni aro kutukutu ojo anu ti o ke ninu osu keji baba wa saarin wa ile loba to tin gbe adura wa lati bere na baba tubo ma si wa lo awon to bebe fun ti se isegun re ni orisirisi ona ire ni oba jagusegun odi orun ogun riri ogun airi oluwa jo wa ba wa se ogun lori awon mo wa ba wa se ogun lori awon laboyun ba mi se gbogbo an ti woju ebi ana baba ba mi se gun fun won ma je mu ese ninu ijo mo pe ko ni si agan ile mimo re o ki so be ko ma wi be olorun to ba se ti ese ni ba mi dariji won ha ona ki di mojo ko ma se la gbogbo awon mo re to woju e lati gba iwe ba di lana ko won oluwa bo se pe we na ba mi fa se si olorun o ka soro se ko so n to soro se niwaju wa olorun oni ka se ti gbagbo a mo pe iwo ni olorun ogun ija ogun aso ogun abinu eni aran si asasi ogun idile iya idile baba ogun idile oko ni ogun bi ije ati imu ni ogun airoju era olorun ba mi se patapata olorun baba ma je ka fowo ara se ra wa emi mo gbo to mo mo tan ma ma je ko gbe wa wo ma je ko gbe awon omo wa imo iwo iberu re je ko ma joba ninu aye won aye ma je ko koyin awon omo asira won ba mi se won ni osusu owo an to wa ni ogiga kan si aseyori an kekeke kan si aseyori ayo ni ti omo olorun ayo la o ma ayo lorile ede nigeria na ayo ni ko je titi wa ogun to se lorile ede na ma je ko gberi mo leyin dibo na je ka yo ko joba lo a n se eleni ko to tan ma je ka se osu lola agbara ta fi ni irin ajo aye wa ja nitori pe ko sa agbara to dabi agbara iwo olorun ani to ba ni agbara bi ma o ti lohun gbogbo agbara bi ma ta ma to wa sona ta fi mo ohun to to niwaju iwo olorun ta fi ma bẹrù rẹ olorun wa gbe won wa agbara tabi ko agbara ta fi da wa dutudu wakati se agbara wa bi ko se ore ofe re ni ore ofe na ma je ko ka kuro ohun ta ma se tinu abi yi ma je ko jele si wa abo to wa gboro to dipon ti aye o le ridi nitori pe akiri di okun be na akiri di osa aye ma ma je ko ridi wa o ma je ka sese ojuwo o ota ma je ko yo wa o imole to to fu a ma je ko ku o gbogbo en to bode wa ta ko mo baba gbagbara lowo mo eh o le ole mi ma je ko ja wa awon eniyan bi ejo ti won le ma la baba lori ijo olorun ba mi so e mo won di asan ileri ato bada ijo ni pe ijo e ko ni da ijo e ma je ko da gbogbo awon calling people ti won se bi eyan to de je pe ran ko ni won baba gbagbara lowo mo agbara mejeje to fi baba wa shofa eyi to fi sase to fi sase yege eyi la wa n bere nitori pe laise yi asan ni wa agba yi wa gbe wo wa olorun baba wa ido we ba mi gbe agbara wo eh emi ma re je ko tu wa ma dari re tori pe ipete ko subu ko subu ma je ko ri be fun baba asiyo ma je ko ba won ja ohun to fe ma je ka ro wole oni gba ti jesu yo tu wa pada wa oni se won agbagbagbo bi oluwa ma n kepe e ni osan ati ni aro a wa ni aro a wa ni osan a wa ni asala tun wa ni ogojo oru gege bi ilana to sasile nu ijo mimo esi wa ma je ko di esi gbogbo yi ta se ba fashe si ohun to du wa lokan ti wo olorun mo ju wa lo ta ko mo ba se ma express re olorun wa se fun wa olorun asa ti gbagbo pe iwo olorun emi si dopin joko je ti wa nigba ti jesu yo wa pada wa nitori pe olorun lo soke lati lo pese aye sile fun wa ki se fun ewure ki se fun agutan bi ko se fun awon omo eniyan oni ipe na du kikan ipe na du awon ogorun ke lowo lowo pe ka yi pada emi yi pada si rere emi ta fi cha kuro ninu ese emi ta ko ni sise ohun ti olorun o fe emi buruku yi ka kuro niwaju wa baba emi ma re je ko ma sin wa lo nigba ti ipe na yo wa dun to wa pe register nitori pe oni gbogbo wa ni yo duro ati ewe ati agba ati okunrin ati obirin mo wa be oruko wa to wa nu aye ma esese ma je ko pare olorun nigba ton ba pe ipe na baba je ka le wo ijoba kokoro ayo kokoro ogo ile ayo baba fi le wa lowo ade iya ade ogoko je ti wa nike nike n ka le je ka bo abirin ni oruko jesu kristo oluwa to ni